olúgbòhùn o lólùfẹ́ ìdè ibikíbi tó bá wà kọ́ dé. Ti ẹ kún fún àdúrà. Bàbá mi, mo tún ṣe déètì rẹ̀. Mo ń ṣe ìyàwó. Tí ó wá jẹ́ bí ti ìyàwó ìlú àbúta wa. Kọ́ máa jẹ́ lókà ló ń ṣe lóró pé international. Mo ń ṣe West Coast. Kébì ọwọ́ ajá sí kí n sọ ẹ ti ṣe ọkùnrin. Kọ́ wá mú àdákọ̀ ọlọ́rẹ̀ sáwọn náà ń bá. Bàbá ti jáwé ọlọ́run ayé ìjọba ní ọ̀pọ̀jú kan náà àṣẹ́gbà sí òòsàn tó kún mẹ́rin. Ìyàwó mi ló ń ṣe mí, àná òun ló ń ṣe mí. Ní wọ́n sọ fún mi ni mo fi ọ́. Ìkà òjé ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Kálẹ̀ ni mo jọmọ bíbí inú yín. Tí mo fi lé ọmọ mi ṣògùn owó fákùnrin kọ́ wá sọ pé ó jáwé oríjì. Sọ pé ó dẹ̀rọ̀, ó di dẹ̀rọ̀. Bẹ́ẹ̀ gan mi lè sọ tó yẹ wọn. Kí ló tún dé? Ó ti máa ń bá nílẹ̀ lẹ́yìn yẹn. Ó lù mí ní ọkàn gan-an mo láti sọ sí. Wèrè rẹ báyìí sí oṣù méjì nínú rẹ̀. Oṣù méjì ti pẹ́ jù. Ọ̀rẹ́ mi. Ilẹ̀ Bẹ́ẹ̀ ní para mi o, ní para mi o. Wọ́n kọ́ bàtà yín. Wọ́n kọ́ bàtà yín ní kọ́lẹ̀. Mi ò ní kó bàtà yín lẹ̀. Mi ò ní kó bàtà yín lẹ̀. Inú ẹ̀ ló kú wá mi ò ní kó bàtà yín lẹ̀.